gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní má sọ ìbò ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yìí, ètò wa Masọ̀yìnbó. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí, ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà pẹ̀lú ọkọ̀ bọ̀gìnì. Àbí ìgbà mélòó lálò láyé má ṣe fàájì. Owó ti dé. Ó ti dé. Owó dé. Láti ṣe fàájì. Bẹ́ẹ̀ni. Ọ̀tá mi á máa bẹ́ gidigidi. Bẹ́ gìlà lásán ìgbè. Kílẹ̀. Èmi gangan. I don't care. Ọ̀gá, I don't care. Lápọ̀ sójú kan. Ṣé bórin là ń kọ? Ẹ̀yin ẹ ṣe fi Yorùbá sí nígbà tẹ́ kọ́. Kò tí ì sí ọ̀rọ̀ pé ká máa sọ̀yìnbó. Ẹ̀yin ẹ mọ̀ pé kò dáa kéèyàn máa kọ orin ẹ máa fi Yorùbá sí. Mo tún kíra mi kú oríire lẹ́ǹkan sí pé èyí tó kù tèmi ló máa jẹ́. Bẹ́ẹ̀ ni téèyàn bá ṣọmọ nínàkúnà eléyìí tó wà níbí ó ṣe bẹ̀rẹ̀ òwò. Ó ṣe bọ̀rọ̀ òwò. Báyìí ẹ ti ní 1,500 náírà ọkọ̀ ti lọ. Kí lẹ wá nílò láti ṣe ẹ̀dá ìbéèrè 10? Ẹ má tún sọ òyìnbó mọ́. Ẹ má mọ 1,500 náírà lọ. Èmi gángan àìdòkíá. Mi ò kọ. Mi ò wá kọ mọ́. Kí ló dé? Ó dà ìlú mọ̀ká nìyí gbogbo orí la gbọ́. Mọ́mí o wá pẹ́ láyé. Màmá ti pẹ́ láyé ẹ ṣe. Wá jẹ́wọ́ mọ́. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀ àfọlójú. Bẹ́ẹ̀ni. Akọ́lápá. Bẹ́ẹ̀ ni ibi tí mo gbà yọ sí yẹn èèyàn ló délẹ̀ yìí. Ẹ gbà ó yá ẹ gbéra sọ mo mọ ibi tẹ́ ń lọ. Ẹ bá bùgà gẹ́gẹ́rẹ́. Mi ò bùgà. Ẹ kí lẹ wá ṣe. Mo ní mi ò bùgà kí ló dé. Ṣé dandan ni. Kì í ṣe dandan. Bẹ́ẹ̀ ni ó kèmí àti ilé mi. Ó dáa. Ẹ̀yin ìlú mọ̀ọ́ká nìyí egun ńlá nìyí ẹ̀yin ẹgbàṣà ẹgbẹ́jẹ̀bú ṣùgbọ́n nǹkan àtàkùrẹ́ ẹ wá ń sọ fún mi pé kì í ṣe Yorùbá. Mi ò ń ṣe Yorùbá bọ̀. Ohun tí ó dá lé lórí ni wípé Yorùbá náà ni mí. Tá a bá wo ìpele bí ìtàn ṣe lọ. Bẹ́ẹ̀ni. Tá a bá dárúkọ àwa tá a wà lókè lọ́hùn ní Bìíní àtọmọ Yorùbá. Bẹ́ẹ̀ni. Àti pé gan omi ilẹ̀ Yorùbá yìí lẹ́mu. Ìbàdàn náà ti bí. Bẹ́ẹ̀ni. Ìgbà lẹ gbé l'Ákúrẹ́. Ó ti di bí ọdún 10 àti bí ìgbà díẹ̀ tí mo fi gbé l'Ákúrẹ́. Ọdún mélòó lẹ fi gbé l'Ákúrẹ́? Ó kọjá ọdún 10. Tẹ́ fi gbé l'Ákúrẹ́? Bẹ́ẹ̀ni. Ó kọjá ọdún 10. Níbo lẹ gbé l'Ákúrẹ́? À ń pè ibì kan ní ìjọ mímọ́ ọba Adéṣídà. Gbogbo àdúgbò wa nìyẹn. Ẹ̀bùn mi lọ́mọgbé Àkúrẹ́. Kí n dẹra mi àfi lògbàlògbà ọmọge
ìjàpò ni o. ọmọge ìjàpò lẹ́nìkan bùn bẹ́ẹ̀ ni wọ́n bùn mí. gbọ́ ẹ sọ òkè àró ẹ sọ ìjọ̀ka. ọ̀ṣinlẹ̀ ìjọ̀ka òkè àró ìsọlọ̀ nǹkan. ìsọlọ̀ ẹ fi ìsọlọ̀ yẹn ìsọlọ̀ kí má fi jẹ lọ jọlọ. ẹ má gba abẹ mú mi. kó lọ máa jọlọ sí nǹkan tí ò yẹ ká jọlọ sí. èmi gangan àìdòkíá. ẹ̀yin èèyàn mi àwọn bàbá wa máa ń sọ̀rọ̀ kan wá ní kò sí nǹkan tó dàbí nǹkan téèyàn mọ̀ ọ́ ṣe. ikún ní tóun bá ti bọ́ sóko ẹ̀pà pé ọ̀kọ̀ọ̀kan èjèèjì ló máa ń rebó tó sóun lẹ́nu. kì í ṣe pé ó rọrùn o ṣùgbọ́n nǹkan tó mọ̀ ọ́ ṣe ni tó bá jẹ́ ti ká fowó ránṣẹ́ láti UAE láti UK láti US láti Canada láti Australia wá sí orílẹ̀-èdè Nàìjíríà tap send mọ̀ ọ́ ṣe ó dẹ̀ rọ̀ wọ́n lọ́rùn owó yín ò ní há. kí lẹ wá nílò láti ṣe ẹ gba tap send sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká yín láti Play Store àbí Apple Store. kẹ̀dẹ̀ ló má sọ ìbò gẹ́gẹ́ bí ìlànà àtọ̀ láti wọlé ló bá tán. fún $20 àkọ́kọ́ jù bẹ́ẹ̀ lọ tẹ́ bá fi ránṣẹ́ sílé tap send á wá fún yín ní $20 padà. ṣe rí bíi pé ẹ $20 ránṣẹ́ wọn á tó dá owó yín padà fún yín. ṣe ti rí báyìí pé ìrọ̀rùn ló bá dé pẹ̀lú tap send o. ó yá kí lẹ̀ ń dúró ṣe ẹ bẹ̀rẹ̀ sí lo tap send lénìí kó bá rọrùn dé. ire o pum ó dá ẹ jẹ́ ká wọ ní ìbéèrè kí lorúkọ gbogbo èèyàn náà mọ̀ yín Jesse King Buga kí lorúkọ yìí gọ̀gọ̀gọ̀ orúkọ àbísọ yìí gọ̀gọ̀gọ̀. orúkọ mi ni orúkọ àbísọ mi ni tó ti ń bá sọ torí ẹ ti sọ lórí ètò yìí náà ni orúkọ ni Jesse Adédayọ̀ bẹ́ẹ̀ ni orúkọ mi nìyẹn gan nìyẹn bẹ́ẹ̀ ni. ṣùgbọ́n níbo ni Buga ti wá. Buga jẹ́ mo rò pé àwọn àyálò ọ̀rọ̀ ni láti ọ̀dọ̀ àwọn lárúbáwá lélẹ̀ tí mo rò pé kéèyàn máa ṣakọ ká máa bùgá ká máa kápá sókè bẹ́ẹ̀ ká máa wú ká máa kápá sókè lélẹ̀ tèmi lò pé ẹni tó bá mọ nǹkan tó ń ṣe tíṣẹ́ ẹ̀ dá lójú tó yọrantí á bùgá. bẹ́ẹ̀ ni ló dáa fún wọn níbèrè káwọ bóyá wọn máa bùgá. ẹ jẹ́ wo. parí òwe yìí Yorùbá yìí àkàbà fẹsẹ̀ tilẹ̀ faratilé. Àkàbà fẹsẹ̀ tilẹ̀ faratilé. Nǹkan tí òwe yìí bó ṣe yé mi sí ni pé kí ni àkàbà? Àkàbà jẹ́ ohun àtẹ̀gùn. Ó jẹ́ ohun àtẹ̀gùn. bẹ́ẹ̀ ni. Téèyàn fi máa gòkè. Á jẹ́ wípé olùrànlọ́wọ́ ẹni a máa jó olùrànlọ́wọ́ ẹni. Àkàbà fẹsẹ̀ tilẹ̀ faratilé. bẹ́ẹ̀ ni àkàbà ohun tí a máa ń gùn bẹ́ẹ̀ ni mo sọ. ó ti wò pé ìbéèrè yẹn ẹ̀ dáhùn ẹ̀ dáadáa ni ẹ parí òwe yẹn ni. náà yóò kéde. mo kíra mi kú oríire lẹ́ǹkan sí pé iye tó ṣì wà bí owó ṣì kì í sí bẹ́ẹ̀. màá rí òun mú lọlé. bẹ́ẹ̀ ni. ó dáa. Àkàbà fẹsẹ̀ tilẹ̀ faratilé àkàbà tí ò bá faratilé tàbí àkàbà tó bá faratilé kì í ṣubú. ó jọ mọ́ ohun tí mò ń gbìyànjú àti sọ. ó jọ mọ́ ṣùgbọ́n ẹ wọ́ dáadáa ṣùgbọ́n mo lè fún yín. ẹ ṣé mo dúpẹ́ olóòtú. Àkàbà tó bá faratilé kì í ṣubú ìyẹn ni pé téèyàn bá réyàn fẹ̀yìntì
tí wọ́n bá réèyàn fẹ̀yìntì. Kí ni ọ̀rọ̀ àròsọ yìí bá rẹ ní fẹ̀yìntì bí ọ̀lẹ là á rí bá rẹ ní fẹ̀yìntì bí ọ̀lẹ là á rí. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. ẹ jẹ́ wo parí òwe yìí. mo fẹ́ fi bọ́n ṣe yàn ni mo fẹ́ aládì. remire aládì. aládì ok remire. ooo ọlọ́run ọba o. ṣùgbọ́n a ní gbogbo nǹkan bẹ́ẹ̀ náà nínú Yorùbá o. tá a bá ní yé tá a bá ní yé. bẹ́ẹ̀ ni mi ò sọ̀rọ̀ pé nǹkan tẹ́ sọ ò wọlé. ok. ok. mi ò ṣe mọ́. ìwà yóò dáa kò dáa ẹ dẹ̀ mọ̀ pé mi kì í ṣe ọmọ Yorùbá tààràtàrà. ní àwo àkọ́kọ́ tẹ́ gbé jáde ní ọdún 2006 gbogbo ẹ̀ pátápátá Yorùbá ni gbogbo ẹ̀ orin mẹ́wàá kọ́ lẹ kọ sínú ẹ̀. ó kọjá 10 gan. dàbí 13. ṣùgbọ́n ńgbà tá a bá lọ tá a bá bọ̀ ibi téèyàn bá sọrí sí náà lèèyàn ń ṣe ṣùgbọ́n ńgbà tí. ẹ má kàn tiẹ̀ sọ̀rọ̀ nípa pé ẹ kì í ṣe Yorùbá pọ́nbélé ni yín. ó dáa. pa òwe Yorùbá kan tó ní aládì nínú ṣé ẹ mọ̀ aládì. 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 mi ò mọ̀ tó ń pè láládì. àwọn kòkòrò tó máa ń tàyàn ó máa bí tó bá ní. àwọn kòkòrò dúdú tó máa ń tàyàn. ó máa rí rẹ́ṣúrẹ́ṣú náà. bẹ́ẹ̀ ni. ìdí nìyẹn wọ́n máa sọ pé ó fẹ́ jáde wọ́n dá padà. wọ́n ní kí kinní kan kó má lọ gun kinní kan. òwe ẹ lè pa òwe yẹn. kí kinní kan má lọ pa òwe Yorùbá kan tó ní aládì nínú. kí aládì. kí aládì. okay. ṣe gbọ́ nǹkan tí mo sọ ni. ó jáde báyìí. mi ò mọ̀. ẹ mọ̀ ẹ tí gbọ́ ìjímèrè ṣọ́gígùn kó má lọ gògì eléèrà ni o. igi aládì yẹn náà ni ṣẹ́rí aládì èèrà lè má lè gé èèyàn kankan jẹ tó bá ní ìjímèrè kó ṣọ́gígùn kó má lọ gògì aládì igi tó ní kòkòrò tó lè tààyàn nínú. mo gbà aládì kòkòrò tó máa ń tà máa ń jàyàn èèrà yẹn náà tí ìjímèrè tí ó bá torí irun ara tí èèrà bá bù kò ní ara ò ní balẹ̀ so ara ò ní balẹ̀ sọ mi ò sọ mi ò sọ ó jáde. tí èèrà bá bù owó sì kì í síbí o. owó gọ̀gọ̀ òkì owó gọ̀gọ̀ òkì síbẹ̀. mo rí i pé ó dà pé wá ń ṣọ́ mi wò ni. rárá ẹ̀yin lẹ ń sọ̀rọ̀. mi ò gbọ́ nǹkan tí mo sọ èmi fúnra mi ò gbọ́. ó ṣe jẹ́ pé ìgbè yẹn lẹ́yìn gbọ́. ẹ̀yin ṣe sọ. lọ́rọ̀ kan ṣá. téèrà bá bo. téèrà bá bo. ìjímèrè. ara ò lè balẹ̀. ó dàbí nígbà tí wọ́n bá da omi sí orí ewúrẹ́. ẹni bó ṣe máa nǹkan tí èmi rí nìyẹn pẹ̀lú èèrà kan sọ yẹn. nínú òwe yẹn. ó dà mú fún yín. owó ni kẹ́ ẹ fún mi bí ẹ kàn fún mi ní kíní owó ńkọ́. ẹ mọ̀ pé tá a bá ní ẹṣin báyìí a máa yọ ọ́ kúrò ní.
mo wá bá mi yọ kúrò. Ó ṣe ní láàánú. Ó ṣe mí Ó ṣe mí bá kan ẹni gbígbé. Ó ń gbóná báyìí o. Ó ń gbóná báyìí o. Ó ṣe ń bá kan. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ Yorùbá yìí? Ẹkẹ tàbí ẹkẹ mímu. Ẹkẹ mímú. Ẹkẹ mímu. Ẹkẹ ó jẹ́ ìjà. Ìjàkadì. Ká bá ní ẹkẹ mímu. Ìjàkadì ní òun. Èèyàn mẹ́kẹ́ ó ga ẹgbà yẹn. Owó yín sì kì í síbẹ̀. Sọ Yorùbá. Sọ ọ̀rọ̀ Yorùbá méje tó ní àmì tí àmì ohùn rẹ̀ jẹ́ orí rẹ̀ jẹ́ dòdòdò. Akọ̀dùn dòdòdò. Ó dùn. Ó kù 6. Ọ̀gẹ̀dẹ̀. Dòdòdò. Ó dùn. Ògèrè dòdòdò. Gbọ̀ngbọ̀ngbọ̀n. Dòdòdò. Wọ́n tì mí gbọ̀n. Ó kàn ẹ́ gbọ̀ngbọ̀ngbọ̀n. Dòdòdò. Bẹ́ẹ̀ ni gbọ̀ngbọ̀ngbọ̀n. Bá mi yọ yẹn. Ẹ ń ṣe ọmọlúwàbí o. Òótọ́ mo sọ fún yín. Gbogbo mo ṣe ń gbìyànjú tó yìí. Títí ni pé kẹ́ ṣáà fẹ́ mú mi wálẹ̀. Orí ẹlẹ́dàá mi àdá. Ó ṣe ní ibi ẹni wípé. Ṣé wọ́n ti gbà ni? Wọ́n ti gbà? Ń dà. Dárúkọ méjì tí Yorùbá ń pè. Chameleon. Ara mi yọ chameleon. Ṣé bẹ́ẹ̀ ni ká fi ṣé èmi ni máa sọ àbí ṣe bẹ́ẹ̀ lẹ kọ́ síbi kẹ́ni kí n. Mi ò ní kẹ́ ẹ sọ ní Yorùbá. Mo ní kẹ́ ẹ sọ Yorùbá ẹ̀ ni. Ní pé tí Yorùbá ń pè. Bá mi yọ òkè yẹn. Mi ò sọ òkè o. Mo fi yẹn lẹ̀ eléyìí tẹ̀sẹ̀ sọ ní ìyẹn. Ṣé kí n ṣe dáhùn béèrè? Kíní ni mo mọ̀. Mo mọ̀ pé ẹ mọ̀ torí níjẹ̀bú gan. Mo ń bọ̀. Mo dẹ̀ ń wo ọ̀rọ̀ yẹn báyìí o. Ẹ ń wo. Bẹ́ẹ̀ ni o, mo ń wo báyìí. Kí n wá rántí kí n fi pè jáde ni o. Ní. Aláǹtakùn. Alábàhùn. Ìjàpá nìyẹn. Gidigidigidi. Bámu dùgbù. Ẹran mi létí. Alágẹmọ. Mo rí pé aláṣẹ kínní kan ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. A tún lè pè ní ọ̀gà. Ẹ jọ ọ̀gà yẹn èdè àdúgbò ni àbí báwo ló ṣe jẹ́ orúkọ méjì? Àjùmọ̀lò ni. Ṣé mọ̀ pé púpọ̀ nínú àwọn ẹranko àbí èèyàn gan ẹ̀yin nísìn orúkọ kọ̀ọ̀kan lẹ̀ ń jẹ́. Bẹ́ẹ̀ni. Ìdí nìyẹn tí òbésò ẹni kọ́mọ lè ṣeun rere àbí kó dẹ̀ dáràn la ṣe ń san wọ́n lórúkọ ọ̀tọ̀ọ̀tọ̀ la ṣe ń san wọ́n lórúkọ bí erin nísìn a tún pè ní àjànàkú. Bẹ́ẹ̀ni.
àwọn nǹkan ẹranko ó ní orúkọ méjì púpọ̀ nínú wọn ní orúkọ méjì. Ó dà. Owó sì kì í síbẹ̀ téèyàn bá. Dárúkọ oríṣiríṣi ẹyẹ méje ní èdè Yorùbá. Àdàbà. Ẹyẹ àdàbà kúkúkú agbára Ọlọ́run ló ga jù. Ọ̀kín. Ọ̀kín lọlọ́jà ẹyẹ. Àwòko. Àwòko olóhùn iyọ̀. Òkò ìkan. Èwo? Ẹyẹlé. Ẹyẹlé ó di mẹ́rin. Ẹyẹlé òun bónílé jẹ bónílé mu. Ó kù mẹ́ta. Ọ̀tàtà. Ọ̀tàtà ló kọ́ ń tà kẹ́yẹ ogogogo bó tó tà. Ibi ọ̀tàtà bá ti kọ́yà sílẹ̀ ẹyẹ ogogo ti ń ná. Ó kù méjì. Méjì. Wọ́n á ní àjẹgbé ni kinní kan. Igún. Igún. Mo fún yín níyẹn ni. Ṣé mi ò gbìyànjú níbi tí mo ti ń bọ̀? Ó kẹyọ kan. Àdán. Ẹyẹ àdán ó yá. Mélòó ló kù báyìí? Mẹ́ta. Méjì lẹ́yẹlé. Pa òwe 5 tó ní ẹ̀rín tàbí erin. Sorry. Tó ní erin tàbí àjànàkú nínú. Àjànàkú kọjá mo rí nǹkan fèrè. Àjànàkú kọjá. Mo rí nǹkan fèrè. Àjànàkú kọjá mo rí nǹkan fèrè. Tá a bá rérin ká sọ pa rérin. Ẹ mọ̀ kéèyàn kan sọ pé òun kọ ṣe rí Buga mo ṣáàrí téèyàn kan kọ tí Buga bá kọjá níbi tó gòkè wá síbí ẹ máa mọ̀ pé ó kọjá ẹ má ṣọ̀tẹ̀ Àjànàkú kọjá mo rí nǹkan fèrè tá a bá rérin ká sọ pa rérin. Wọ́n ní ọjọ́ kan ní iye tí gbọ́ yẹn rí ẹ jẹ́ fún yín a fi fìlà périn ọjọ́ kan ní iye ẹ̀ mọ èèyàn tó mú fìlà bérin ṣe tó fi périn àwọn èèyàn máa pariwo lọ́jọ́ yẹn pé lẹ́yìn ọjọ́ yẹn ṣùgbọ́n lẹ́yìn ọjọ́ yẹn tó bá fẹ́ kọjá níwájú ilé ẹ̀ wá ní èèyàn tó lè fi fìlà périn lè lọ kọjá níwájú ilé ẹ̀ tó bá lè fi fìlà périn ọ̀rọ̀ lásán ló máa sọ sí ẹ tó máa ṣubú máa sá fún ológun ìkànnì o. Mi ò mẹ́lẹ̀. Ẹ mọ̀ ó di méjì. Ẹ mọ̀ kankan mọ́. Mi ò mọ̀ kankan ju eléyìí pé Àjànàkú kọjá mo rí nǹkan fèrè tá a bá láàrin rìn ká láàrin rìn. Mo ní gbà béèrè. Ṣé ìbéèrè lẹ fi yọ ni? Tí gbọ́ a kì í gbẹ́ran rí lórí ká máa fẹsẹ̀ wá ihò rẹ̀. Kéèyàn gbẹ́ran rí lórí bérin ṣe tóbi tó kó ṣe máa fẹsẹ̀ wá ihò rẹ̀ cricket. Ìrẹ̀ kékeré tí ò lẹ́ran lára. Kí ló kó tó bá ó ní nǹkan ó níbi téèyàn máa dé ó níṣẹ́ kan tó máa wá eléyìí àwọn ọmọlẹ́yìn mi kan lọ máa lò káwọn náà fi yẹn lògbà.
ìgbà mélòó lálù láyé ẹja filẹ̀ bẹ́ẹ̀ bá ṣe fàájì ẹja filẹ̀ bẹ́ẹ̀ ẹ fẹ́ fà mí níwọ̀nba ìyẹn tó kù yìí májòjò jésì. mo kíra mi kú rere pé níwọ̀nba ilé tó kù yìí màá mú lọlé. téèyàn bá ń ṣọmọ ní máa fọwọ́ kàn sí bẹ̀rẹ̀ máa fọwọ́ kàn sí ó yá kí ló sọ. dárúkọ ewé mẹ́rin tí a fi ń pọ́n oúnjẹ fún àpẹẹrẹ iyán mọ́ínmọ́ín ẹ̀kọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ó náà ni. ẹ dárúkọ ewé yẹn. ewé mọ́ínmọ́ín náà ni. ewé wo lewé mọ́ínmọ́ín. ẹ jẹ́ fún yín ewé ìran ni ewé tán fi ń pọ́n mọ́ínmọ́ín. ewé ìran ó dà pé mo máa rí ń kòdù. ewé ìran. ewé yẹn náà la fi ń àárín ẹ̀ la fi ń ṣe ẹní. àárín ẹ̀ náà ti fi ń ṣe ẹní. ẹní kí ni tẹ́rẹ́ àárín ẹ̀ yẹn. so lámì yọ so yẹn. kí n sọ so mo ń jẹ yín lówó. bẹ́ẹ̀ni. èlò ló wà lọ́mù débi tí mo fi ń jẹ nǹkan lówó. ẹ̀yin tẹ́ fẹ́ gbé ọkọ̀. mo fẹ́ gbọ́kọ̀. ẹ̀yin tẹ́ kíra yín kú oríire. wọ́n ní mo kíra mi kú oríire o mo ti jẹ́ àgbẹ̀lẹ́gbẹ̀ kan àtọkọ̀. rírò ní tènìyàn ṣíṣe ní tolúwa. ewé tó máa fi pọ́n irú. ewé wo la fi pọ́n irú. a máa lo ewé ìran náà. wọ́n fi pọ́n irú. wọ́n á gbé sí wẹ́wẹ́. ewé ọ̀gẹ̀dẹ̀ ewé kókò. ewé kókò ewé ọ̀gẹ̀dẹ̀. olóòtú ó ti dáa. ìbéèrè tó gbẹ̀yìn lélẹ̀. ìbéèrè tó gbẹ̀yìn. àlọ́ o. àlọ́. kò ní bàbá. kò ní bàbá kò ní ìyá gbogbo ẹni tó bá ti rí ní fi ojú jọ kí ni o. kò ní bàbá kò ní ìyá gbogbo ẹni tó bá ti rí báyìí ló máa ń fojú jọ. alábàáhùn. òótọ́ dẹ̀ ni ọ̀rọ̀ gbogbo òun ṣe lórí alábàáhùn. kò ń ṣe lórí tó bá ti ṣe báyìí tó bá ti wòye báyìí ó máa mú ẹ̀yà ara yín ni. ọ̀gá lẹ́ ń sọ yìí. ọ̀gá. chameleon. ọ̀gá ni mo ń sọ. ó ní. bẹ́ẹ̀ kò ní ìyá kò ní bàbá tó bá ti wòye. ta ló sọ wípé ọ̀gá èèyàn ikọ̀ kọ̀ọ̀kan ló bí ọ̀gá kò ṣe ní ìyá kò ní bàbá. à ń bá bàbá ẹ̀ lọ́dọ̀ ẹ̀. òun nìkan lè máa bá ọ̀gá. sí níbi tó ti bímọ ni tẹ bá wà níbi tó ti bímọ. kí lè ń wá kiri. kò ní ìyá kò ní bàbá gbogbo nǹkan tó bá ti rí báyìí ló máa ń fojú jọ. jígí. jígí àti jígí. jígí. ẹ ṣeun. wọ́n gbà á yóò. ẹ ṣeun. ẹ jẹ wá lówó àjẹ yín lówó. ó ti ẹ̀ ṣe nǹkan kan mú kó lára ibi mọ́tò kẹ fún wa bó ṣe bọ́ńpà lẹ́ máa gbé fún wa. bọ́ńpà. ẹgbẹ̀rún mẹ́wàá. ṣùgbọ́n a ti parí ètò. a sì wà ń bì. a wà ń bì. ọ̀dà adúgbò lọ́wọ́ Ọlọ́run Lédùmarè inú mi dùn láti gbà yín lálejò lórí ètò yìí Ọlọ́run mi àti Ìbàdàn náà ti gbéra wá sí ìlú Èkó lẹ́nìí láti wá sórí ètò yìí ó jẹ́ ìwúrí fún mi nítorí láti rìnrìn àjò láti yàn níyàn wá síbí inú mi dùn láti gbà yín lálejò eléyìí fún omi kẹ́ máa fi fa omi nìkan eléyìí kọ́kọ́rọ́ fún kọ́kọ́rọ́ yín àwọn ìwé wà ń bí wọ́n dẹ̀ fi
aṣọ náà sí ẹ ṣeun. pé ká gbé yẹn fún yín. ẹ ṣé àdúpẹ́ o ẹ ṣé àdúpẹ́ ẹ kú gbìyànjú ẹ ṣé olú Elédùmarè á túbọ̀ máa ràn wá ṣe o àmín àṣẹ Èdùmàrè. ó ṣe tán. ẹ tún fẹ́ jẹ́ kí n tún jẹ gbèsè mọ́tò fún yẹn. adúgbò lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó fọpọlọ lọ́pọlọ nígbà tẹ́ni tó wọ́pọlọ bá wọ́pọlọ wá sílẹ̀ ọlọ́pọlọ tí ṣe ọ̀gbàlá bá mi Elédùmarè tí gbé náà ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó fọpọlọ lọ́pọlọ a tún ti ṣe tèmi o ó tún wá fún wa lórí ọ̀fẹ́ láti tún ṣe míì tẹ́ bá fẹ́ kópa àbí ẹ fẹ́ gbọ́ wa lórí ètò yìí ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó wọ̀n lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹrọ tẹ́ fi wò wá ní sáà yìí Ọlálékàn Fábílọ́lá lórúkọ mi èjì ọba ní mi ọmọ Ọlálẹ̀ ọmọ ajígbàgbà rẹ̀ arégbèdì sọ́ọ̀dọ̀ fi roko arégbèdì ọ̀rọ̀ ọ̀dọ̀ fi bọ̀ àlejò èjì ọba kó tó dìgbà rí ire o. Èdè yìí kò gbọ́dọ̀ parun. Ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, kamari, masayin bombi. Kamari, kamari, mama sayin bo. Kamari, kamari, masayin bombi. Kamari, kamari, mama sayin bo. Masayin bo, mase sayin bo. Kálejò máa